orúkọ mi ni Alhaji Moruf Abiodun Ismail táwọn ẹ̀wọ̀n sí Abbey Ìbàdàn. A wá fún ọjọ́ bí ọ̀rẹ́ wa Táyé Baba Yusuf Currency alias Ẹlọ́sọ́lọ́jà. Sọ́lọ́jà Ẹlọ́sọ́lọ́jà. Wọ́n ń sọ báyìí gan, wọ́n ń gbọ́ báyìí. Bẹ́ẹ̀ de Táyé wọ́n ti ń sọ throughout the world. Àdúgbò fọlọ́. Ìbéèrè náà lẹ béèrè yẹn o. Ìyá àti Táyé Currency kọ. Wọ́n jẹ́ sẹ́mi nìkan. Tí gbogbo àwọn olólùfẹ́ ni. Tí Táyé bá rí pé ó nífẹ̀ẹ́ òun, á ṣe dáadáa sí ẹ. Ṣùgbọ́n àwọn tí ò súnmọ́ Táyé, tí wọn ò súnmọ́, irú àwọn yẹn lè máa sọ̀rọ̀ kan méjì bákan mẹ́ta. Àwọn tó ń súnmọ́, tó bá déyàn súnmọ́ yàn tó lè wọlé, tó lè ṣe gbogbo nǹkan, tó lè pàṣẹ fún Táyé gan, ara wọn lèmi wà. Adúpẹ́ fọ́lọ́run lé ní pé mi tẹ́lẹ̀ ròyìn Táyé náà because ó wà ọ̀hún, ó ní respect, ó dẹ̀ níwà, ó dẹ̀ máa ń ro ti ọmọ làkejì. Wọ́n ti ẹ̀ pàápàá ọ̀rọ̀ Táyé ẹ̀ lè lọ́ba fún ìrànlọ́wọ́. Ó máa ń dùn gẹ́gẹ́ pé tó ní ò bá ní náà bó ni ò bá ṣe rí, ṣùgbọ́n tó dípò ti ní kì í fẹ́ kéèyàn má ní rárá. Ó bá fìyẹn dúpẹ́ fọ́lọ́run ló jẹ́ kí ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi nítorí ìfẹ́ tí wọ́n ní sí. Ìfẹ́ yẹn pọ̀ ibẹ̀ láti rí oríṣiríṣi àwọn èèyàn. Ẹgbẹ́ táwọn adìgbà máa dárúkọ àwọn èèyàn, a tó máa ṣẹra wa pé a dárúkọ àwọn kan because èrò ti pọ̀ jù. Alhamdulillah pé Ọlọ́run kà mí yẹn lẹ́nu. Dúpẹ́ fọ́lọ́run. Ẹni tó bá ti ṣerú ẹ̀ rí tàbí ẹni tó bá ń gbèrò kó ṣerú ẹ̀ kò ní rí ọjọ́ òní fún Táyé Currency kó má ṣàdúrà fún, because àwọn tó ti 50 wọ́n mọ ìhà tí 50 kọ sí wọn. Àwọn tó fẹ́ 50 gan wọ́n ń wo ìhà tí 50 ó kọ sáwọn. Definitely everybody gbọ́dọ̀ ṣàdúrà fún. Ibi tọ́lá rẹ̀ wá dé dúró, Ọlọ́run má jẹ́ kó àkú síbẹ̀. Ọlá àlùbáríkà àwọn òbí rẹ̀ méjèèjì, ọlá ìníkú Ọlọ́run, ọlá àkàṣoṣo Ọlọ́run, ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Báyìí fẹ́ kó rí fún orí bẹ́ẹ̀ fáwa náà. Ọlá aláwọ̀ alákùúwátá. Jígí alára ibẹ̀ làwa ń wò tọmọtọmọ. Ẹ bá fẹ́ polówó ọjà, tẹ́fẹ́ kọjá yín tà bíi ti Táyé, ó máa sọ̀rọ̀ ọjà yín káàkiri lọ́jà. Ẹ lọ Jígí alára, ẹ̀gán máa rí yàtọ̀. Tó ti yẹ ibẹ̀ lèmi lò. Mo ti ń polówó ọjà, dáfẹ́ra jẹnẹrétọ̀, ẹ lọ béèrè bẹ̀ wá sọ pé wọ́n ti ń sọ lọ́jà. Lẹ́ẹ̀kan sí orúkọ yín sà. Orúkọ mi Alhaji Moruf Abiodun Ismail alias Abbey Ìbàdàn.